oṣólẹ̀ gbé wá tó ń bàṣírí èèyàn kíákíá, oṣólẹ̀ gbé wá bàṣírí kíákíá. Ẹ lọ bá mi wá akọ aláǹgbá adárípọ́n tó tóbi dáadáa, ẹ bá mi wá abo aláǹgbá tó tóbi dáadáa ẹyọ kọ̀ọ̀kan, ẹ bá mi wá ìkó idẹ ojúdá ojúlówó. Kí lẹ fẹ́ ṣe? Ẹ mú àwọn aláǹgbá méjèèjì yìí, ẹ pa wọ́n. Tẹ́ ẹ bá pa wọ́n, ẹ kọjú ara wọn síra wọn. Tẹ́ ẹ bá kọjú ara wọn síra wọn, ẹ bá mi mú ìkó idẹ yìí, ẹ kì í bọ àárín kó yọ, kí yẹtuyẹtu ẹ yọ sókè. Nígbà tó bá yọ sókè, kí lẹ fẹ́ ṣe? Ẹ bá mi mú òwú ìmùlẹ̀, ẹ bá mi dìwé àwọn akọ aláǹgbá àti abo aláǹgbá yìí, ẹ dì wọ́n, ẹ gbé wọn ní òwú ìmùlẹ̀ dáadáa. Ẹ gbé jù sínú apẹ ẹ̀jọ́ ògùn tẹ́ ti yọ ọwọ́ ọjà kúrò lára rẹ̀. Ẹ fi atare kan sí lẹ́gbẹ̀ẹ́, ẹ jó, ẹ sọ́dẹ̀tù, ẹ lọ̀ kó kúnná lẹ́búlẹ́bú, ẹ bá mi dà sínú nǹkan. Nígbà tó bá wá di alẹ́ pátápátá, ẹ gbé ẹbu yìí kẹ́ra picnic, ẹ gbọ̀nà bíá palọ̀ bivẹ́tà, ilé ọtí tó ń kún dáadáa. Tẹ́ rí pé ilé ọtí tó ń kún gidi, tèrò pọ̀ ń bẹ̀, ẹ gbàbẹ̀ lọ. Ẹ bá débẹ̀, ẹ béèrè Guinness, ọtí Guinness, ọtí Guinness ńlá ẹyọ kan, ẹ gbé kalẹ̀. Ẹ béèrè fún cup, ife. Ẹ jókòó yín, ẹ mú picnic yìí, ẹ dàlú, ẹ da ebu yìí sínú ife yìí, kọ́ọ̀pù yìí, ẹ tú picnic lẹ́pìkì yìí, ẹ tú sí. Nígbà tí ẹ bá tú sí, ẹ rò ó, ẹ rọra máa fa nǹkan yín, kẹ́ máa wo gbogbo àwọn tó wà níbẹ̀, kẹ́yìn náà máa mi lẹ̀ǹgbẹ̀, kẹ́ máa mi lẹ̀ǹgbẹ̀ lórí mísíkì tó bá ń lọ, kẹ́ máa wò wọ́n, kẹ́ máa mi lẹ̀ǹgbẹ̀ títí kẹ́ máa mú díẹ̀díẹ̀, kẹ́ fi mu lẹ́pìkì àti iṣẹ́ ìtàn. Pẹ̀lú àdúrà ni o, bẹ́ẹ̀ ṣe mú yìí, àdúrà owó ńláńláńláńlá lẹ́ máa gbà. Nígbà tí ẹ bá mú tán, lẹ́wàá sí Guinness yìí, òun lẹ fẹ́ fi, ẹ máa wá bù sí díẹ̀díẹ̀, ẹ máa fi ṣan kinní yìí, ẹ máa gbé mu pẹ̀lú àdúrà títí lẹ́ fi mu Guinness yìí tán. Inú ife yìí náà lẹ́ ti mu Guinness yìí tán, rí i pé ó ṣan gbogbo àwọn kinní yìí. Tó bá wù í, tẹ́ ẹ bá mu dùgbò kan lọ, ẹ tún lè gbà míì sí, kẹ́ ẹ mú, ẹ yóò digbí. Kábíyèsí ọba mi Èdùmàrè, ẹ wá jókòó ń bẹ̀, kẹ́ ṣe fàájì díẹ̀, ẹ gbọ̀nà lé lọ. Láàárín ọ̀sẹ̀ tẹ́ ẹ bá lo iṣẹ́ yìí, ẹ yin Ọlọ́run lógo. Ẹ ní mọ ibi tí owó á ti máa wá lọ́tùn lórí iṣẹ́ tẹ́ ẹ ṣe ni o, lórí iṣẹ́ tẹ́ ẹ ṣe ni o. Àlùjọ̀nnú kan kò wá fún èèyàn o, bí kì í ṣe pé orí iṣẹ́ tí èèyàn bá ń ṣe ni wọ́n á fi owó wáyàn rí, wọ́n á sì fi ire wáyàn kan. Akọ́láwọlé ọmọ Amúlégbọ̀jà àrólé Oòduà +229 97 18 79 66.